àṣẹ ìṣàmọ́dún aládùn ní ìgbà ọdún kan ni ogún ọdún. àṣẹ ìṣàmọ́dún ọdún ẹ̀yọ̀ ló sì máa ṣe. ìwọ tó ṣe tọdún yìí ló ṣe tẹ̀mí ìfì ìgbà rẹ tí wàá lù yọ ọ̀nà ọ̀bọ níjó kan gbogbo. ìdòwú mo ní kíre máa bọ̀ lọ́dọ̀ rẹ kó máa bá ọ gbé ọmọ a máa bá ọ jẹ ògbà òsì ní kárí ọwọ́ rẹ dànù. àdùnní àṣẹ ìṣàmọ́dún òrùkọ́yà gbéra ńlẹ̀ òdìdè ọlọ́dún ní máa mọ̀dún ẹ̀dọ́dún oyíṣọdún tiẹ̀ nínú afárá àgbáyùṣe tiẹ̀ léṣo bíire kéṣeṣe tiẹ̀ lákùrọ̀ o mọ̀ pé ọdọọdún ni àrí orógbó àdùnní ọdọọdún lè rù àwọn wà ọdún òyìnbó ká má ṣe rọ́mọ obìnrin lórí àtẹ ó yára òní kú mọ́ lójú àdùnní òkú ọdún mo ló kú èédú mo ló sì kú àṣeyẹ ìwà tó ṣe tọdún yìí ló ṣe tẹ̀mí ìsìn lágbára ọ̀nà ọba ìkòlò oníkù òní kòkòrò àdùnní mo ní kí o máa jí sówó àbùkù oníkùn ẹ̀ òní dàgbà àyà ó yára òní kú kékeré ìwọ tó ṣe tọdún yìí ló ṣe tẹ̀mí ìsìn nínú owó pẹ̀lú ilẹ̀ ẹ̀rá ni ìgbà rẹ ti wá lù yọ ọlọ́run ọba oníjó ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ náà wọn oníjó ká ọmọlé ó ti ń dára fún ọ kò ní bàjẹ́ mọ́ ẹni bá wá ní kó o má lò lẹ̀ yí pẹ́ má rojú ni wọ́n máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ fún èèyàn tó bá ní o má lò lẹ̀ yí pẹ́ aṣọ pínpín ni yóò máa wọ̀ káàkiri èmi àdúfẹ́ mo sọ bẹ́ẹ̀ mi ò yọ wí rárá. apọ́nbẹ́kọ̀rọ̀ èyí mẹ́nu mú o ẹni ọkùnrin kò lọ́nà tó bu ẹkún tó níbẹ̀ yóò jáyẹ ẹni àtìjáyẹ ẹni ọ̀rọ̀ gbogbo tí pa ọ̀lẹ̀ rí ọ̀nà ọ̀bọ níjó kú. àdùnní o lónìí wọ́n gbalẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ìyẹ̀rú ọ̀kẹ́ ọmọ lọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abíṣu tó kọ ọ̀jàkadì lóró tọ̀fà ọmọ ọ̀jàkan tí wọ́n jà lọ́fà nílé ọlálọ́mí ìjà ń ṣojú èbè lọ́fà ó ṣojú koro nínú oko ó ṣojú làkọ̀rùn nínú oko èbè ní lọ́fà kálẹ̀ ò bàrà ńlá ní ìka nínú oko ọkàrin làkọ̀rùn nínú oko bá ṣojú olóko bá làwọn nílé ọlálọ́mí ìwọ lọmọ gúnugún tí mo rí tí mo dáṣà kẹrí àkàlà tí mo rí tí mo dáṣà kẹ̀mẹ̀ ọlálọ́mí ni mo rí tí mo dáṣà àlàmí lápá ìyẹ̀rọ kí ni mo rí tí mo dáṣà àlà lọ́bẹ̀ ẹ ò sí ọlá làmí o bẹ́ẹ̀ bá làmí ẹ dákun ẹ má jẹ́ ká dé òjìlẹ̀ lápá mi ọmọ abíṣu dára gbajà ọ̀kẹ́ ọlọ́fà àbìdí yọ mẹ́ni ọ̀kẹ́ ọlọ́fà ló lọ́fà ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹngbẹlẹ́kú lára yòókù ń wá ọmọ tí wọ́n ló lọ́lá tí wọ́n ló lóògùn àṣàyìmọ̀ ọ̀la àṣàyìmọ̀ ọ̀rọ̀ àṣàyìmọ̀ òkò kí n dorí ẹ̀gbà kodò